Bàá jẹ́ fire lóní orí rẹ̀ àfire. Onírí sọ́jọ́ bẹ̀yìn fẹ́ra nílẹ̀ kò jí ṣe o. Happy birthday to you o. Bàá jẹ́ sọdún ẹyin tẹ́wà ṣe kò ní já ṣe mọ́ nídà gàràgàrà nídà yìí láyé. Arákùn aṣíwèrè ẹ̀yìn tán lọ́wọ́ jànà gbòòrò ẹlẹ́pẹ̀ tí ń bẹ nílé àwọn bàbá tó fi yín lọ́wọ́ nínú ọmọ olóhùn ìjì láta okùn ọmọ Ìjẹ̀bú òní ní sọ́jọ́ bí ẹ̀yìn òní ní sọ́jọ́ bí ẹ̀yìn kò ní já ṣe mú láti Ọlọ́run ọba àwọn ọmọ yìí rán mi ń wá bí wọ́n ní wọ́n mọ̀ kí jígí àwọn wọ́n ní jígí tí ó gbọ́dọ̀ fọ́ ni wọ́n ní jígí ìyá wa wọ́n ní bàbá wa lọ́jọ́ rí o bàbá ní bàbá wa lọ́jọ́ wa ìdíje wọ́n ní wọ́n mọ̀ kí kú dáadáa wọ́n ní ìyí bí ọlọ́pẹ́ o wọ́n ní ìsàyí bẹ́ẹ̀lẹ́gbẹ̀rún wọ́n ní délé àwọn bàbá tó bí yín lọ́mọ ìṣàgá o ẹ̀yìn lọ́mọ ṣàgá olóhùn tí bẹ̀rẹ̀ àwọn ọmọ ìṣàrà òun máa fọta mojì tí bẹ̀rẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ ẹ̀yìn lọ́mọ lọ́gẹ̀mọ mẹ́rin ní lọ́mọ ọmọ òun ṣe ni ọyọyọyọ ọyọyọ máyọmọ ṣe bọ́wù tí ṣe ni ò lè pa ni ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí ìgbà tó mọ̀ bẹ́ẹ̀ ṣe òkú sí nílé ẹ̀yìn lọ́mọ káàrẹ̀ yẹ máa roko ọmọ káàroko tán yẹ ti lọ nílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yìn láàfin ìjú jẹ̀bù tí fàyàn rẹ̀ jàpẹ̀lú nílé bàbá tó bí yín lọ́mọ wọ́n ní bàbá òdùn lẹ́ ọmọ ọbẹ̀ inú ọbẹ̀ nílé ẹ̀kọ́ àtẹlẹsẹ̀ wọn sí ọbẹ̀ kẹ́ẹ̀gbọ́ kẹ́ẹ̀tọ́ kẹ́ẹ̀fẹ̀rẹ̀ kì í jobi láṣẹ Ọlọ́run ọba ìgbà ọdún ọjọ́ kan ní fún yín láṣẹ Ọlọ́run ọba Bàá James Ọlọ́run ẹ̀ ìsànṣọ́lá ìjà ṣọ́gbọ́n mo ti pèrè àwọn bàbá tó bí ọlọ́